Adunni o, nínú rẹ̀ o, Oyin Kọ́sọ́lá o, Oyin Kọ́sọ́lá mẹ́bí wọ́n mọ òun ké sí lọ́wọ́ o, bá a bá pèrí akọni àti fi dá lálẹ́ gàràgà. Oyin Kọ́sọ́lá o, Àfọlábí o, màmá mi máa dání kò jọ̀gàn jọ̀dún ẹ̀ lóde. Kò rí jù sàmọ́dún bọ́ọ̀dún bá ti di ọlọ́dún máa mọ́dún rẹ̀ lọ́dún ní ọdún ti yẹ lóde. Kò rí jẹ́ oṣù ọ̀pọ̀lọpọ̀ nínú ìdẹ̀ra nínú ẹ̀jẹ̀ kú ti ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Òwò ti sọdún èyí náà kò níjà àṣemọ́láṣe Ìdùmarè lókè. Òwò ni mo bànújẹ́ ìbànújẹ́ ò ní mo lè rẹ̀ wò ní bọ́ bá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀. Adunni owó. Adunni yìí tó pọ̀ rẹpẹtẹ. Aya enílé Dr. Dèjì Àfọlábí o. Aya elọ́dẹ̀dẹ̀ wọkọ̀. Màá máa jẹ́sẹ̀ o. Màá máa jẹ́sà. Màá máa jẹ́ ní mẹ́bí wọ́n mọ òun ké sí lọ́wọ́ ọkọ rẹ̀ onídọ́ ọkọ lọ́kọ. Àwọn ọmọ rẹ̀ onídọ́ ọmọ lọ́mọ. Òwò ní fojú sunkún wọ ọmọ onítọ́náwó sàré ọmọ lágbóró lọ́rùn ọba. Aláṣẹ Honey Drug Groups. Aláṣẹ Honey Drug Groups ní Virginia nínú USA ni mò ń ké sí lọ́wọ́ o. Ní USA àti Nàìjíríà ní akíkanjú obìnrin. Máa dání kó jọgàn òjò èèyàn tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí. Àyọ́dọ̀yìn ló rán mi wá o. Àyọ́dọ̀yìn ló ní mọ̀ kí wọ́n ní gbèjègbèjẹ oníṣòrí ọ̀rẹ́ mi onínú rẹ ni. Òwò ní aláyé rẹ ni. Òwò ní àdùn bá rìn àdùn bá tó ní akíkanjú obìnrin ni. Obìnrin takuntakun. Òwò ní obìnrin tó fi tọrọ obìnrin ni. Òwò ní ọ̀rẹ́ tó fi tọrọ rẹ ni ó. Òun ló ní mọ̀ kí ó. Òun ló rán mi wá bí. Àyọ́dọ̀yìn ló ní mọ̀ ọ̀sàwọ̀. Olóhùn mọ rírì rẹ̀. Ó ní kó o túbọ̀ pẹ́lẹ́ ayé. Ó ní kó o túbọ̀ tálàgbà láṣẹ Ìdùmarè lókè. Òwò wá tún ní mo bá wọnú ilé àwọn bàbá rẹ̀ lọ. Ìjẹ̀bú sá ní ilé o. Oyin Kọ́sọ́lá o. Adunni adé máa gbọ́ mo fẹ́ wọnú ilé àwọn bàbá rẹ̀ lọ. Ìjẹ̀bú ọmọ eré níwà. Ọmọ bá ń tà o. Wọ́n máa dúró má dé o. Lẹ́ẹ̀ma dúró mo tún gbẹ̀dì jẹjẹ. Wọ́n máa ládìyẹ ògògò mọ̀dà. Èyí tí fẹ́yìn rẹ̀ yé bí àwọ̀ kíngbìnkíngbì ọmọ òun ṣe ni. Ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ máa yọ ọmọ òun tí ṣe ni ò lè pani nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Adunni o. Ó mọ̀ pé wọ́n ní bó bá wù jẹ́ báwọn ní rẹ̀ ní wíníwíní. Ó bá wù jẹ́ báwọn ní rẹ̀ ní wíníwíní. Ó bá tún wà wù jẹ́ báfẹ́ ní rẹ̀ tó kù sọ́dọ̀ alágẹmọ. Ọmọ alágẹmọ bíi tó wíníwíní ni wọ́n kò kílẹ̀ fún bàbá rẹ̀. Ó sẹ́ni tó mẹ́kún owó sára rí bá ló mẹ́kún owó rẹ̀ mú. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni ọkọ ọdún. Ó kú yẹdún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ báwọn ṣe. Ikú tó yáwó nípa ọ́. Àrò nígbé ọ̀dẹ̀. Àyọ́dọ̀yìn ló rán mi wá bí. Òwò ní kò ṣàmọ́dún sí láṣẹ Ìdùmarè lókè.